Welcome to Culture Africa TV. Bẹ́ẹ̀ àrúbọ ṣọ́bọ ni wọ́n ń ṣe láyé àtijọ́. Oríire ó gba sẹ́bà igbó kan, ó ń wo nǹkan tí ó ṣẹlẹ̀ sẹ́bọ rẹ̀ kó tó máa lọ lé. Ajá, wọ́n bẹ̀rẹ̀ ajá, ọ̀fun ti gbẹ wọ́n ti jẹ èèyàn oníjẹ̀sùn ṣùkú mọ́mọ́ ni. Àwọn ọmọ ti pé ẹmu tán. Òṣèré wa ni kí ló ń ṣe báyìí? Wọ́n bá dé tán ká ajá, kò sẹ́ni tí ó mọ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ ajá yìí, bó ṣe tuntun rúru yẹn, bá gbé sẹ́nu gọ́gọ́gọ́. Oríire bá jáde. Kábíyèsí. Ọbàtálá kọ́ ló ń wò yìí. Ọbàtálá ni pàún sílé. Wọ́n pàún sílé. Ebi ló pọ̀ jù. Àwọn tí ń rìn bọ̀ ti pẹ́. Lẹ́wọ́n fi jẹ́ ètùtù ohun tó ń ṣe. Tí ó ní òun ni ó làún. Ẹ̀wà jẹ́ tó tẹ́ẹ̀sì mọ̀ pé èèwọ̀ yín ni ẹ gbọ́dọ̀ jẹ́. Ọbàtálá ní mọ̀ bínú. Yọ. Kí ló sọ pé ó ṣe ṣètùtù? Ó ní torí ọ̀la ni. Ó bá jẹ́ torí ọ̀la ni. Orí ọgbọ́n kan tí wà á dá sí. Iṣẹ́ wo ló ń ṣe? Ó ní àgbẹ̀. Ifá ní ọ̀la ń bọ̀ níbi àgbẹ̀ lọ́dún yìí o. Ifá ní ọ̀la yóò dé níbi àgbẹ̀. Ifá ní ṣùgbọ́n àwọn kan wà á sọ òkúta sọ́rọ̀ àgbẹ̀ nígbà tí wọ́n bá rí pé ọ̀la yẹn ti tún dé tán. Ifá wí nìyẹn o. Níbi àgbẹ̀ tó bá ṣiṣẹ́ lọ́dún yìí yóò rèrè ṣùgbọ́n kọ́ mọ̀ bá ba èrè yẹn jẹ́ mọ́ lọ́wọ́. Ifá ní ká ṣe tutù lé lórí. Ọ̀nà èyíkéyìí ni wọ́n lè fẹ́ fi ba èrè yẹn jẹ́ mọ́ lọ́wọ́ o bí Ifá ti ṣe wí nìyẹn. Ẹ rí àgbẹ̀ ni ó lágbẹ̀ lòun, ó bá já àdó rẹ̀ kan ó bá fún un. Ó ní tó o bá ti dé oko báyìí o, orí ebè ẹ tó kọ wàá kàn tọ́ oògùn ní sórí ebè yìí ká. Ó ti tó ṣe ẹjọ́ ẹ fún wa ní ti yín yẹn. Òun náà ni mo fún ẹ. Báyìí ni àwọn méjèèjì tí wọ́n jẹ́jà túká láyé àti lọ́run. Ifá ń ṣàlàyé wípé ṣùgbọ́n ohun tó máa bàjẹ́ ó ti bàjẹ́. Ifá ní kó tó di pé èèyàn yóò fúnra. Ifá ní kí ọmọ bàbá ti wà jẹ́. Ẹlẹ́ẹ̀kejì tá a bá wá fẹ́ gbé nílànà orílẹ̀-èdè, ó túmọ̀ sí pé àwa méjì kan a ó jọ wà tó jẹ́ pé oore kan yóò dé sílẹ̀ Yorùbá lọ́dún yìí. Oore yẹn máa wá dé ṣùgbọ́n nítorí pé oore yìí ò kan àwọn ilẹ̀ ibòmíràn, àwọn náà wà fẹ́ dárú ọgbọ́n tá a dá. Bóyá ṣe ni a ti gba òmìnira, bóyá oore ńlá kan ló dé fún wa tó jẹ́ pé ọ̀nà tí owó fi máa wá sílẹ̀ Yorùbá. Ó ti tún kọ́ọ̀tì. Mo dẹ̀ ní kẹ́jẹ́ kan lọ́ra ti níyẹn lẹ́ẹ̀kan o. Ọbàtálá ní àdó yìí wàá tó èdò ògùn inú rẹ̀ sí orí ebè tó kọ. Ṣùgbọ́n títí tí wàá fi dé ìparí ebè tó kọ yìí ò gbọ́dọ̀ wú ẹ̀yìn o. Èèwọ̀ ni o. Kí wá nìyẹn ó dà fún òun ní ìbówó ló ń fẹ́ wàá ti bẹ̀dọ̀ lọ́la. Ṣùgbọ́n èèwọ̀ kan wà o. Ó gbọ́dọ̀ sọ nǹkan yìí fún ẹ̀dá alààyè kan o. Nítorí kò sí bí wàá ṣe sọ pé Ọbàtálá ló là ẹ́ tí wọn ò ní béèrè wípé kí ló ṣe fún. Ifá ní ọlá fẹ́ dé àjàjà fún àwọn ọ̀dọ́ ṣiṣẹ́ nínú ọdún yìí. Àwọn èèyàn tí wọ́n lágbára ṣẹ́ ṣùgbọ́n tí lórí wọn ò kọ owó. Ifá ní owó fẹ́ dé báyìí ṣùgbọ́n kí ẹ má fọ̀nà láwọn èèyàn, kí ẹ má bá àbọ̀ làún jẹ́ mọ́ nínú, kí ẹ má bá gbẹ́sẹ̀ lé gbogbo owó tí wọ́n ní láyé. Ní tí Ifá wí nìyẹn o. Ọjọ́ tá ń sọ̀rọ̀ nípa èyí
Ọbàtálá bá gbéra òun lọ sí títí ẹ̀. Oriri náà dénú oko, ó bẹ̀rẹ̀ sí ní tọ́ oògùn sórí ebè kankan, ó sì tọ́ dókè gbọ̀n. Nígbà tí ó wo ẹ̀yìn, gbogbo ebè ti di àṣán owó, gbogbo ebè ti di àṣán owó. Ó kó owó kúnnú ilé, ọ̀nà bò. Ẹ̀gbọ́n rẹ̀ yìí tí wọ́n jọ lọ sílé babaláwo tí wọ́n ń pè ní Gbólúpòyì, ìyẹn bá dé, ọba ní ẹ̀gbọ́n òun, àjọ mọ̀ pé àjọ ń ṣiṣẹ́ jìyà ní tẹ́lẹ̀, ṣùgbọ́n owó ti dé o. Ó bá pín owó sí méjì, ó bá kó apá kan fọ́rẹ̀ ẹ̀, ó bá kó apá kan fún ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n wa ní òun ń gbarú owó bẹ́ẹ̀, ó fẹ́ fi ń ṣòwò. Rárá, òun kàn rí pé iṣẹ́ wa pọ̀ jù, Ọlọ́run sì ti kẹ́ òun, òun náà sì ní láti kẹ́ ẹ̀yin. Ó ní láéláé òun ò gbarú ẹ̀ o, àfi tóun bá mọ ibi tí owó yìí ti wá. Ẹ lè mọ bí owó ṣe wà, èèwọ̀ ni òun ò gbọdọ̀ sọ. Ó tún lè wọ̀, ohun tó ò fi lè sọ ibi tó owó ti wá, ayé ni ó bá ń gbọ́ sí, gbogbo ayé ni. Ó ní ó dáa, ó lóun ó sọ fún yín. Ó ní torí ẹ ti sọ ń di olóògùn owó, òun ò sì fi ìrànṣẹ́ ṣó. Ó ní bó bá wá jẹ́ bẹ́ẹ̀, bóò ló ṣe ṣe tówó yìí ṣe wá pọ̀ tó báyìí. Bí ò bá jẹ́ kó tẹ́ ń dì, òun ò tẹ́ nǹkan kan nídìí. Ètùtù tó ní a ṣe ń gbà náà, òun náà ṣe. Ìgbà tóun sì ṣètùtù yẹn, òun pàdé ẹnìkan tí wọ́n ń pè ní Ọbàtálá, òun ló jẹ ètùtù yẹn. Lọ́nà bó ó ní lẹ́nu òdì ni ó ní kó ń gbé lọ. Kí ló fi ṣe? Ó bá ka gbogbo nǹkan yẹn. Ọjọ́ mélòó ló máa ń wá? Ọlọ́jọ́ márùn-ún ni ó máa ń wá. Ifá ní kí a máa ṣe ọ̀sẹ̀ Ọbàtálá o. Bẹ́ẹ̀ni, Ọbàtálá ló fẹ́ darí ajé wá lọ́dún yìí, ṣùgbọ́n kó mọ̀ di pé bọ́bàtálá bá darí ajé òun wá, kó mọ̀ jẹ́ pé àwọn ọ̀tá tán jẹ́ bí ẹni náà ni wọ́n tún ba gbogbo ọ̀hún jẹ́. Bẹ́ẹ̀ni, ọjọ́ tí a ń sọ̀rọ̀ yìí, òun náà bá lọ rajá, ó bá ra nǹkan tí wọ́n jọ ní tó yẹ kó tó wọn, ẹni yóò sọ pé òun ò fún, ó bá ra gbogbo nǹkan yẹn náà pátá. Ó bá polówó, ẹni yìí máa mọ̀ pé mo ti sọ fún ẹni, ó ní kò tí ẹ̀ gbé ya lọ́dọ̀ babaláwo mọ́. Ó bá lọ gbé sí ẹnu odi. Ọbàtálá ń bọ̀ tàwọn ọmọ ẹ̀, ebi ò pa wọ́n, wọ́n bá kọjá nídìí oúnjẹ. Ta ló wá lè tó gbé nípo ilé ìwà báyìí? Kò sí àgbọ̀dọ̀ tó jẹ́ oríire yẹn mú, nítorí oríire yẹn kò gbọ́dọ̀ tó sọ pé òun mú òṣì mọ́ nílé ayé ẹ̀. Àwọn kọjá ló tí Gbólúpòyì bá jáde, ó ní ẹ wá, ẹ má lọ bí kankan. Tí ẹ̀ ní kí ẹ̀yin ló ń pèsè dé pé àwọn èyí jẹ́ ẹ̀wọ́ wọn ni. Ẹ rò wípé òun ò ti mọ̀ yín, bóòlù ẹni sọ pé ìwọ̀nyí ni, ṣé ẹ̀ jẹ́ tó rí rí ní? Ọbàtálá ní kí ni ìwọ fẹ́? Ó ní ọlà náà lòun fẹ́. Ọbàtálá wá wò pé bóun bá tún ṣe ọlà fẹ́ ni, ẹlòmíì náà yóò tún wá ní ọjọ́ mi. Bóun sì ṣe bí òun ò bá sì ṣe ọlà fún Ifá ní ká má ṣe gàlègàlè àwọn ọlọ́lá tí Ọlọ́run kàn dá lọ́lá nílẹ̀ wa, tí ì ṣe pé wọ́n kówó òṣèlú jẹ, àwọn ọmọ àtàpátá dìde tọ́lọ́run kàn gbọ́wọ́ wọn sókè, ká má ṣe gàlègàlè jù, kí gbogbo ọ̀nà àti jẹ wọn kó má bàa dí lọ́dún yìí. Owó òjijì ní fáńpẹ́ owó tí ẹni tó lówó òjijì lòun bá wí. Àwọn owó òjijì, owó tó ń dẹ́rù bòṣì. Ifá ní kí gàlègàlè mọ́ pọ̀ jù, kí ọmọ máa gbẹ́sẹ̀ lé owó pẹ́. Kó mọ̀ jẹ́ pé bí wọ́n ṣe lówó òun tó ni wọ́n ṣe padà tòṣì tó. Ọbàtálá wá ní bóun bá la ẹni yìí, ẹlòmíì yóò tún dìde, yóò tún wá látẹsẹ̀ wọn. Bóun ò bá sì lá, yóò kógun ti àbúrò rẹ̀, débi pé àṣírí yóò padà tú náà ni. Ọgbọ́n wo lòun lè dá? Ó bá mú àdó ní Ifá. Ó wá ní kí
ó ṣe lò iṣẹ́ wo ló ń ṣe olóhùn náà olóhùn ò dáko olóhùn ò dáko ó ní oko tó ń dá oko kékeré ni ó ní ibi tí òun ti lè lówó púpọ̀ ní ọ̀dà òun ti rọgbọ́n dá sí tó o bá ti dé ọ̀dọ̀ àbúrò rẹ pé àbúrò rẹ ẹ wà lé gbogbo owó àti gbogbo nǹkan àlùmọ́nì tẹ́ ẹ ti ní ẹ lè gẹ́gẹ́ bí ebè padà ẹ wà tọ́ gbogbo ògùn yẹn tọ́lé lórí béèrè lọ́wọ́ àbúrò rẹ èèwọ̀ ni wọn ẹ̀yìn wo ẹ̀yìn o nígbà tí wọ́n tó tán tí wọ́n fi tọ́ sórí ẹ̀ lè wá kí lòun bá ń bẹ̀ ó ní tó bá ṣe tán ìgbà tí wọ́n fi padà wo ẹ̀yìn àṣẹ ebè nìkan ni wọ́n padà bá ìgbónára mú gbólúpòdì ó gbọ́n jìjìjìjì orírí gbọ́n pàpàpàpà ó ní mi ò dẹ̀ gbá gbólúpò yìí ṣe mọ́ mẹ́dẹ̀ bá gbólúpò yìí ṣe mọ́ gbólúpò yìí òun náà lórí rí ń ké títí dòní òun ò bá gbólúpò yìí ṣe mọ́ Ifá ní àwọn ẹ̀gbọ́n burúkú